God, we greatly thank you this evening. ìrànlọ́wọ́ la rí gbà tí a tún fi lè lọ látàárọ̀ tá a fẹ́ pàdé nírọ̀lẹ́ yìí. For us to have gone this morning and come here this evening is by your special grace. a dúpẹ́ lọ́wọ́ yín. We thank you. torí You made it possible for us. For children of God hears the word of God. gbogbo ọlọ́run á pàdé wa. We know you're going to encounter us. bá wa sọ̀rọ̀. Speak to us. ṣé wa níyè kó yé wa. Open our understanding. jẹ́ kó mú èso tó ń fẹ́ kó mú jáde. Let it yield your expected fruits. ní orúkọ Jésù ní a gba àdúrà. In Jesus' name I pray. The determined anger or wrath of God upon the desolated. ibi tí ó lágbára jù nínú ìbínú náà ibẹ̀ ni ẹ̀kọ́ dé yìí. The climax of the wrath of God is where we are now. a parí sí Àmàgẹ́dónì. It will be consummated or finalized in Armageddon war. bí a ṣe máa bí asọnidahoro ṣe máa ṣẹ́ láìsí ọwọ́. How the desolator will be broken without hands, àti àwọn ọmọ ogun rẹ̀ tí wọ́n á ṣègbé lójijì. including his soldiers that will suddenly perish. àkọlé tó wà níwájú wa yìí. This topic before us, olùkọ̀wé kan ló sọ pé the Bible scholar said, ìbínú Ọlọ́run máa ń ṣòro òkè dùn máwa èèyàn létí láti gbọ́. that the topic, the wrath of God, is not always a welcome topic to Bible scholars. Nobody wants it. ìbùkún fún àpẹẹrẹ. Everybody is interested in blessings, tí a bá ń always. ka Deuteronomy orí 28 yẹn báyìí. For instance, if we read Deuteronomy chapter 28, bàbá máa ka ẹsẹ̀ mẹ́rìnlá àkọ́kọ́. if we read the first 8 verses, ẹsẹ̀ mẹ́rìnlá yẹn àmì á máa lọ ní. people continually conclude it with amen. tàbá wa bọ́ sí ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún dé ẹsẹ̀ 68 àbí kankan tó parí ẹ̀. But when we continue where Ara curses máa ní wá. begin, we will not be comfortable. bí a sọ̀rọ̀ ara bó ti tó náà bẹ́ẹ̀ nìkan má ka mọ́. Even without utterance, we will like to stop it ẹ má ka mọ́ ó abruptly. ti dá bẹ́ẹ̀ ni ẹ má ka mọ́ àti mọ̀. People will not be interested. kódà ó sọ burú tó jẹ́ pé ọ̀gọ̀rọ̀ olùka bíbélì gan tó ń ka bíbélì wọn àyín kabẹ̀. It's very, very tó pathetic burú tó. to the point that ẹlòmíì even àka some ẹsẹ̀ Bible mẹ́rìnlá scholars yàdẹ̀ síwọ̀, don't á read skip ẹ̀ it. kò ní kà. They usually skip those verses. tí a bá ti ń gbọ́ kọ́lọ́run máa ṣe ìdájọ́ tàbí Ọlọ́run máa fìbínú bá àyàn jà kì í rọ̀ wá lọ́rùn láti gbọ́. Anytime we talk about God's anger or judgment against man, we are not always comfortable about it. bí a ṣe fẹ́ràn àti gba ìbùkún yẹn bọ́lọ́run tó ń da ìbùkún yẹn náà ṣe nífẹ̀ẹ́ àti da ìbùkún. a ò lè ya ìdájọ́ tàbí ìbínú Ọlọ́run kúrò pátápátá lọ́dọ̀ Ọlọ́run. Even the way we appreciate blessings of God with all enthusiasm, we can wrath and anger or judgment of God. hallelujah. Hallelujah. ṣé ẹ rí i pé ibi wà nínú ayé. We know there òtítọ́ are pé ibi evils wà. in the world. òtítọ́ pé èèyàn dẹ̀ ní òmìnira láti yan ohun tó wù ú. There is also the freedom or liberty to choose what one wants. Ọlọ́run olódodo la dẹ̀ wá sọ́dọ̀ rẹ̀. And we come to the righteous God, ẹni tó fẹ́ràn àwọn ènìyàn rẹ̀ púpọ̀ púpọ̀. someone that delights very much on his tó people. fẹ́ àwa ẹ̀dá rẹ̀. He delights in us. He loves us very much láì fagídí mú wa. without molestation or compellation. kí a yan rere ju ibi lọ. And naturally we discover we usually respond to evil more than good. ṣùgbọ́n Ọlọ́run fẹ́ ká yan rere ká má yan ibi.
But God wishes us to choose good instead of gẹ́gẹ́ bí mo ṣe evil. máa ń sọ lọ́pọ̀ ìgbà pé ẹ̀mí ibi ló wà nú ènìyàn ó máa ń jẹ́ kéèyàn fẹ́ràn ibi ju rere lọ bó tilẹ̀ jẹ́ pé àní fẹ́ gbọ́ ṣùgbọ́n ara wa máa ń tẹ̀ sí ibi ju rere lọ. As I do remind us often that human beings are naturally prone to evil than good. Bí ihun tí a gbìn ṣe máa ń wá ìmọ́lẹ̀ kiri. Just like our plants or crops tilt towards the sunlight. Bẹ́ẹ̀ ni ẹ̀mí ènìyàn tí a bá ìtúbí ó máa ń wá ibi kiri. So also the unborn soul of man tilts towards evil. Ṣùgbọ́n tá a bá ti rí ẹni tí ẹ̀dá Ọlọ́run dénú rẹ̀. But if see anyone with the nature a of máa God tẹ̀ in him, rere yẹn la máa tẹ̀ sí. he usually tilts Torí towards ẹ̀dá àánú good. ẹ̀ a máa wá ire. Because the nature of God in him will be looking for good. Bí nǹkan bá jẹ́ ibi ara á ti kán ara á ti ní. Tó bá rí Anything nǹkan tó evil lòdì. will destabilize him. He Tó will bá ti not rí like nǹkan tó it. fẹ́ mú ìjà tó fẹ́ mú ẹ̀tanú tó fẹ́ mú ìyòdì wá ara á ti kán. Tó bá ti Anything rí ibi that tí will ò result to sàlàfí ara á ti malice, kán. he will not be comfortable about it. Ara á ti kán tó bá rẹ́ni tára ni ara á kán tó bá rẹ́ni tí yà ń jẹ ara á kán. If you see people suffering, he feels irritated and sorry for them, sympathetic. Bó ṣe rí fún ẹni tí ẹ̀dá Ọlọ́run bá ti wà nínú rẹ̀ nìyí. That is how those with God's nature behave. Mo ka ìtàn general kan nígbà ayé Queen Victoria. I read about the story of a particular general during the time of Queen Victoria. Jẹ́ China kọ́ ni wọ́n lọ sí àbí India. Probably he was sent to either China or India. 90% owó tó ń gbà 90% of his earnings, ó ń ná lérí iṣẹ́ Olúwa àtàwọn aláìní. he spent it on the work of God and the poor. Ẹ̀mí inú ẹ̀ nìyẹn. That happened to be the Spirit of God in Wọ́n á him, sọ kínní kan to nípa raise up ìgbà some tó wá people. padà sílé that when he came back home, tó wá gbọ́rọ̀ òyìn kan pé àwọn ìyà ń jẹ àwọn kan para ni wọ́n. he had a story of people who have been oppressed and suffering. Ó ní wúrà ńlá kan kìkì wúrà náà wọ́n fi ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti kọ àkọlé sára wúrà yẹn tí wọ́n fi ta lọ́rẹ táwọn ìjọba ayé fi ta lọ́rẹ. He has a particular golden vessel with which he was honored with inscriptions on it. Ó wá lọ gbé. He took it. Ó ha àkọlé tí wọ́n kọ sí lára yẹn nígbà tí ó sì nǹkan tó fẹ́ fi ilẹ̀ mọ́. He scraped off the inscription because Ó he wá has fi no other ránṣẹ́ thing to give. sí àwọn ibẹ̀ yẹn pé He sent it to ẹ lọ yọ those kẹ́ ẹ fi people. ṣòwò láti fi bọ́ aláìní. that they should melt it to sell and feed the. Ó wá lẹ́yọ nǹkan kan ṣoṣo Well. tóun ní láyé tó ṣe pàtàkì sí jù tó ṣe pàtàkì sóun jù. That the only thing he has, which was very prime Nígbà in tí Jésù his heart, ti jèrè ọkàn pòun nìyí o Jésù máa mú lọ. that Ẹjọ́ since tí ò bá mú Jesus lọ has ṣó wúlò won fún lọ́nà his ìjọba Ọlọ́run heart, kò wúlò that fún take it. So I surrendered it to God. kò wúlò fún lọ́nà ìjọba ọ̀run. Because in heaven it is of no value. So ẹ̀mí inú ẹ̀ nìyẹn. That happened to be his spirit. Bẹ́ẹ̀ ni ẹ̀mí ẹni tí a bá ti tú bí. That is the same way for a spirit born again. Ọlọ́run ń fẹ́ àwọn ọlọ̀tẹ̀ ọmọ God wants rebels. kan kó ohun ìjà tán fi ń bá òun jà kan kó o lẹ̀ He wants a disarmament kan wá from the sọ́dọ̀ òun. rebels to surrender all their weaponries to come to him. kan sọ pé òun ò lè rárá wọn lọ́wọ́ kóun dẹ̀ gbà wọ́n wọlé. Just to surrender that they are not able to help themselves and God will accept them into the beloved. Nígbà tó jẹ́ pé Ọlọ́run ti lè da ìbínú àtẹ̀mọ́ dáadáa nú ẹ̀kọ́ ago ìbínú tó ga jù láyé orí Jésù la dálé. Since God has poured the fiercest of his anger upon the Lord Jesus Christ. Ẹ̀yin olùkábẹ́ẹ̀lì máa ń pé òkùnkùn ṣú lórí igi àgbélébù. You Bible readers could remember that there was darkness on the cross. Tí Olúwa pa ojúmọ́ lára Jésù Olúwa. That God looked away from Jesus. Tí àwọn ẹ̀mí èṣù ya bò. That demons encompassed him. Tó gbójú kúrò títí ó fi lọ sí ọ̀run àpáàdé. God looked away till he went to Títí ó hell fi gba ìdájọ́. and he was judged.
kí a má rò pé bóyá Ọlọ́run á gbójú kúrò lára ẹnikẹ́ni tí ò bá gba Jésù. Don't think that God will take his eye away from someone without Christ. Òpin ibi lórí ènìyàn ni a ṣe lórí Jésù yẹn. The judgment of evil of man was translated Kí unto ẹnikẹ́ni má wá Jesus. sí ipò yẹn mọ́ ló wà lọ́kàn Ọlọ́run. God intends that no one else should taste the same bitter experience Kí he did. ẹnikẹ́ni má wọnú ìbínú yẹn. That no person should re-enter into such kind of rest. Ẹnikẹ́ni tó bá gbọ́ ọ̀rọ̀ mi. That's great. Jesus said, if anyone hears Tó my bá gba word ẹni tí ó rán mi gbọ́. and accept he that sent me, Lẹ́yìn pé mo fún ní ìyè ẹnìpẹ̀kun. apart from giving him eternal life, Òun kì yóò wá sí ìdájọ́ he will mọ́. no more come to condemnation or Ó lè kú judgment, kọjá ó bọ́ sí but ìyè. has skipped death unto So life. kì í ṣe inú dídùn Ọlọ́run kó dá ènìyàn lẹ́jọ́. If God Tàbí never kó pa takes ẹnikẹ́ni delights run. in judging people or destroy people, Ó parí gbogbo ìdájọ́ sórí Jésù Olúwa. he ended all judgment on Jesus. So tí a bá ti ń ka ìbínú Ọlọ́run nínú Bíbélì, If you read about God's anger ẹ jẹ́ ká in the fayọ̀ Bible, ká let's dẹ̀ read it kó mú joyfully. ọkàn wa fà sí Ọlọ́run olóòótọ́ tí ń dá aláìṣòótọ́ tó ń dá ènìyàn búburú láre. It should, link our joyful heart to God that justified the evil person because through faith. Kí a fayọ̀ wólẹ̀. And for us to humbly bow before Pé o tí God. à ń ka orí mi nìbá wá sí pé Jésù ló ru ẹrù mi ò ní ru This ẹrù mọ́. wrath and judgment would have come upon me, Pé but for oore ló Jesus ṣe who mí took tí it mo away. fi gbọ́ tí mo fi gbà. That it was a very great privilege for me to hear and accept and come to Him. Lẹ́yìn pé a jọ́sìn tán, After worshiping and thanking kí n Him, yá èdè bàbá Paul lò. according to Paul, apostles, Kí a wá mọ ẹ̀rù Ọlọ́run. that we now discover the fear of God, Torí Ọlọ́run lẹ́rù gidigidi. because Kí a wá fẹ́ ó nítorí pé àwa mọ ẹ̀rù Ọlọ́run God is làwa ń yí awesome. èèyàn lọ́kàn padà. God is fearful, and that's why I'm we reading know 2 that. Corinthians That is chapter 4 why we verse persuade 11 people. and verse 13. Ó ní ẹ̀mí Kristi ló ń rọ̀ wá. Say the Spirit of God in us Ó ní àwa mọ constrain ẹ̀rù Ọlọ́run. us, A mọ ẹ̀rù because we know the Ọlọ́run. fear of God. God is Àwa ń fearful, gbìyànjú láti ran àwọn èèyàn lọ́wọ́ kí wọ́n má wá sábẹ́ ìdájọ́ and we Ọlọ́run. try to help people not to come to God's So ohun judgment tó again. nígbàgbọ́ gbọ́dọ̀ mọ̀ tá a gbọ́dọ̀ mọ̀ dáadáa ẹ̀ka ẹsẹ̀ kọkànlá A ẹ̀rù tí mo believer sọ should níbẹ̀. know this assuredly. nítorí pé nígbà gbogbo 2 Corinthians chapter nítorí náà bí àwa ti mọ ẹ̀rù àwa Olúwa mọ ẹ̀rù Olúwa. àwa ń yí ènìyàn lé ọkàn padà Àwa ń yí ènìyàn ní ọkàn padà. We know the fear of God. That's why we persuade people. Orí karùn-ún To change. ẹsẹ̀ kẹtàlá. nítorí náà bí orí wa bá bàjẹ́ Bẹ́ẹ̀ni, fún Ọlọ́run ni bẹ́ẹ̀ni, tàbí bí ìyè wa bá wálẹ̀ bẹ́ẹ̀ni, fún yín ni bẹ́ẹ̀ni. nítorí ìfẹ́ Kristi ń rọ̀ wá Ìfẹ́ Kristi ló ń rọ̀ wá ní kékeré, a motivator, a reinforcement, pushing us, motivating us. Òun ló ń tì wá. nítorí àwa rò báyìí pé bí ẹnìkan bá ti kú fún gbogbo ènìyàn ǹjẹ́ gbogbo wọn ni ó Òkú ti ni kú gbogbo wa pátápátá. We are naturally dead in Christ and in sin. So In Adam and in sin. Ọlọ́run á ràn wá lọ́wọ́. The Lord will help us. Bí a ṣe ń kà á, As we read, ìbínú tí a dà sórí asọnidákóró ní. the wrath or anger poured upon the desolator Ó sì máa kan gbogbo èèyàn tó bá kọ́ wọ́n rìn láti ṣèjọba. will also have influence on as Gbogbo many orí that ìjọba yẹn ló will máa rọrùn accompany pátápátá. him to rule. The government generally will be Iṣẹ́ ńlá méjì fought. ló yẹ kó ṣe nínú ayé wa. two results should come in our life. Èkíní Number one, àbí mẹ́ta ẹni tí ò bá ìrí gbàlà someone that is not saved kó tètè wá Ọlọ́run rí pé Ọlọ́run ló máa ń dá èèyàn búburú láre pé ohun tí à ń kà yìí kò yẹ kó wá sí orí mi. should come to God believing that he is God that justifies the wicked person, that this type of anger shouldn't come to me eventually. Ìkejì àwa tó ti pa Jésù ká wólẹ̀ pẹ̀lú Secondly, ìjọsìn. We that are born again should bow in worship, Pé àwọn kan ńlá tó gbé kúrò lórí mi ré Olúwa. appreciating the heavy things to taken away from our lives. Ẹ ò kífẹ́ Kristi tó gbà wá láyẹn kó wá rọ̀ wá. So that fear of God that saved us
should compel Bí ẹ̀rù us, Ọlọ́run restrain yẹn tì us, wá láti máa báwọn ẹlòmíín sọ̀rọ̀ so ìrere. that the same fear of God will motivate us to Kì í continually ṣe help pé ká others to be gbọ́ born ká gbọ́n etí again. nù. We should not hear about it and throw it away. Mo rántí ìgbà tí a wà lọ́mọdé nínú ìrere. While we were young in faith, Àti ẹ̀mọ nǹkan méjì. we did not know two things, or more A than mọ̀ pé two. gba Jésù kó má bàa lọ sọ́run àpáàdì. Just, our message is believe Jesus to prevent hell. Torí ó yé wa pọ̀run àpáàdì wà. Because we were persuaded that there was Àti hell. gbogbo eléyìí tí à ń demonstrate ẹ̀ lónìí pé à ń yí ọ nípò padà. Kẹ́ni kan máa gbélébù kò yé wa ju pé gba Jésù tó bá gba Jésù wàá parun o. Ọ̀run àpáàdì wà fún ẹ o. We all the adequate applications and understanding, full understanding, Kò tiẹ̀ yé was wa not pé there Jésù ṣe then. kankan The níbi message is àgbélébù. accept Jesus to prevent hell. Jésù ń gbẹ lẹ́sẹ̀. Jesus saves Ẹni sinners. bá sinmilé Jésù á bọ́ lọ́wọ́ ọ̀run Anybody that àpáàdì. depend on Jesus Ẹni tí ò will bá be ti free from sinmilé ọ̀run hell. àpáàdì ń bọ̀ lórí And rẹ̀. anybody that refuses, we go to Jòhánù hell. orí kẹta verse 36 lẹ̀ mọ́ wa lágbárí ó lẹ̀ mọ́ wa lọ́kàn. Ó John wọnú 3 ọkàn wa. verse 36, stoop Ẹni to tó bá gba our ọmọ heart, stick gbọ́, to our heart. ó Anybody ní that iyè believes tí in kò. that has Ẹni tí everlasting kò bá life. mọ̀ gbọ́ kò ní ní Anyone that iyì. refuses to Ìdájọ́ accept Ọlọ́run his bẹ son ní will orí. never see life, but the wrath of God is upon Ẹsẹ̀ him. yẹn ń tì wá. That verse Bẹ́ẹ̀ ni pé pushed us. bẹ́ẹ̀ ni pé ọ̀run àpáàdì ọ̀hún rèé nípa As níwájú if báyìí ọ̀run àpáàdì. hell Bẹ́ẹ̀ dẹ̀ ló dẹ̀ is yẹ here ọ̀run before us. àpáàdì rèé ìyè rèé ọ̀run àpáàdì Hell rèé. is practically before some and life before others. Mo tiẹ̀ rántí àbúrò mi kan. I remember my younger one Oníṣe ló máa ń bẹ̀rù ẹ̀gbọ́n mi kan. that he was always afraid of my elder brother. Ó ní kò ní message mi pé ọ̀run àpáàdì ló ń lọ o. Ó ń fọ̀run àpáàdì That ṣeré o. brother has no other message than hell. You are playing Kéde with ẹ̀ṣọ́ hell. nìkan gbogbo ọ̀rẹ́ mi tó dolóògbé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí òun ti ẹ̀dùn mẹ́sẹ̀ you are playing with hell you are playing with hell you will go hell. My late friend in the recent time when he was alive, that You is will his go hell. message. You He are will tell going you to you are hell playing with hell. straight. So ohun ti wá The love of God constrained us kò yẹ kéèyàn parun. that nobody should perish. Olúwa bí a ṣe ń ka àwọn ẹsẹ̀ wọ̀nyí Lord, as we read all these verses, jẹ́ kó nítumọ̀ sí wa. let it have interpretation in our heart. Jẹ́ kó ṣe iṣẹ́ tó yẹ kó ṣe nínú ayé wa. Let it Amen. affect our life positively. Ní orúkọ Jésù mo gbàdúrà. In Jesus' name I pray. Revelation chapter 16 so àkórí kékeré tí a fún ìgò ìbínú Ọlọ́run. The 7 vials or cups of God's wrath, Ìgò ìbínú Ọlọ́run. the cups of God's anger, Tọ́lọ́run máa dà lérí ìjọba aṣòdì àtàwọn tó wà lórí ilẹ̀ ayé that God will pour upon the administration of Antichrist and those who ní remain ọdún in mẹ́ta the world. àbọ̀ tó kẹ́yìn nínú ìjọba aṣòdì. During the last 3.5 years of the Lórí Antichrist ìjọba administration, sọdọ̀dàhoro tí a dà lérí ìjọba rẹ̀. that will pour Owó upon the ìfihàn government of oríṣiríṣi the yẹn. desolator. Ẹsẹ̀ kínní nìkan. mo sì gbọ́ ohùn ńlá kan látinú tẹ́ḿpìlì wá Yes. wí fún àwọn áńgẹ́lì méje nì pé ẹ lọ ẹ sì tú ìgò ìbínú Ọlọ́run wọn Ẹ sí lọ. orí ilẹ̀ ayé. Ẹ lọ go. Ẹ lọ tú ìgò ìbínú Ọlọ́run wọn ni sórí ilẹ̀ ayé. The angels were ordered to go and pour the vials or the cups of God's wrath upon the earth. Ebẹ̀ yẹn ni ìbínú Ọlọ́run parí sí. That happened to be the climax of God's anger. Mo rí i pé ìpele mẹ́ta, ìpele èdìdí méje, ìpele èdìdí ìpele ìpè méje, ṣùgbọ́n ìgò ìbínú Ọlọ́run méje ibẹ̀ ló parí sí. I discovered that we have the 7 trumpets, we have 7 press, and this one 7 vials happen to be the climax of them all. Ọlọ́run fẹ́ kán rí i pé ó léwu láti yan èṣù, ó léwu láti bọ òrìṣà, ó léwu láti tẹríba fún èrèkèrè. God is confirming the fact that it's dangerous to choose the devil, make the devil your choice,
worship idol or any image. Ọlọ́run á ràn wá lọ́wọ́. May the Lord help us. Ọlọ́run á ràn wá lọ́wọ́. May the Lord help us. Ibi tó ti bà mí ní òrìṣà tó wọnú ìjọ níkẹyìn ọjọ́. I felt bad about the technical idolatry injected into the church this end time. Mo fẹ́ lọ ra bátìrì sí mo ní kinní kan tí mo máa ń lò engine yẹn ojú kékeré. I wanted to go and buy a battery Battery to one kékeré small báyìí. engine. Mo wá ń forí ilé Akínsọ́lá lánàá mo wá ṣe rédíò mọ́tò mi máa ń wà on 24/7. Tún bá fẹ́ gbọ́ tape tàbí tún bá fẹ́ gbọ́ mẹ́sẹ̀gì mo máa ń gbé síbi rédíò. So I went to Akeushola there to buy because my car radio is always on. Iṣẹ́ kọ́ yẹn ti tara pẹ̀lú gbogbo agbára. The minister of God was giving the lecture The anointing God has given to him. zealously. Ó ní ẹ fi òróró ṣètè yín báyìí. He said you should anoint your lips. Ó ní pẹ̀lú òróró yẹn. With that anointed lips, N tó bá ti sọ yóò ṣẹ. that whatever you say will come to pass. Ara ni mí. I wasn't comfortable. Mo fẹ́ má gbọ́ yòókù mọ́. I almost Torí ó emphasize gestured ẹ̀ others. gidi. Ó ní ẹ̀dá sọ́wọ́ báyìí. He asked them to pour it on their hand Fi sí ètè ẹ̀. and anoint their mouth, their lips. Ó kúrò a lè sọ pé ibi tó yẹ wọn mọ́. We might term it to be the limitation of their understanding of the world. Ṣùgbọ́n tẹ́ ẹ bá tó bá ń tẹ̀síwájú bó ṣe ń lọ yìí. But if such principles continues Bó ṣe ń lágbára sí nínú ayé lónìí. and as it's becoming so tense in the world today, A gbé Jésù sẹ́gbẹ̀ẹ́ pátápátá. eventually Jesus will be jettisoned or Kódà kí n gbé sidetracked. sẹ́gbẹ̀ẹ́ kò sí nǹkan tó ń jẹ́ kò sí tó ń jẹ́ ìgbàgbọ́. Just put Jesus aside by extension, no more faith. Tí a rí ló. Everybody will hang himself on what Ibi tí ayé dẹ̀ máa parí sí tọ́lọ́run ṣe máa bínú sí ayé rèé orí ọ̀rọ̀ òrìṣà ẹ̀ lọ́lọ́run máa bá ṣòdì àtà gbogbo ẹni tó bá bájọba ẹ̀ kọ́ wọ́rin tó máa bá dé. Torí tí a bá rí báyìí a gbàgbọ́ tí a bá rí nǹkan tí a lò. we don't believe, we don't see, we don't want to Ṣé o pé believe. bí eré bí àwàdà a ti lè sọ pé wẹ́ẹ́ ó pardonable ṣùgbọ́n ó níbi tó pardonable mọ́ bí eré bí àwàdà divine healing kò nù ṣọ́ọ̀ṣì torí a fẹ́ rí nǹkan tá a lò sùn tó ń ṣe wá. Gradually, divine healing is being eroded from the church because we want to see application, physical application, before we accept a lè healing. sọ pé wẹ́ẹ́ medical. We might try to switch and adopt medication. Ibi tó dé lónìí But the level at which it is today, láti bá ogun àìríjà. to fight invisible forces, láti àdúrà tí a gbà lẹ́nu ẹnu lásán ò ṣiṣẹ́. he said that ordinary mouth cannot ẹnu work. lásán ló fi mí pe Jésù. You are calling Jesus with ordinary tongue. Bóyá torí pé mo mọ̀ díẹ̀ mi ò mọ̀ púpọ̀ o bóyá mo mọ̀ díẹ̀ nípa ìjìnlẹ̀ Sátánì. Maybe because I knew a little about the devil's activities. Mo rí àṣẹ lẹ́ẹ̀kan rí àṣẹ. I saw a bewitcher once. So tó bá ti fi banú ó tán. If you touch it with your lips Kí ni mo pè? and say Tó bá ti something, fi banú happen. ó tán. Touch it with your mouth. Ó Then you can láwọn say what you want to ó say. láwọn ewé tó lè jánu gbó tó bá jẹ́ lẹ́nu sọ̀rọ̀ bẹ́ẹ̀ ló máa rí. There are some leaves. If you chew them and make a pronouncement, it will Báwọn come. ewé kan wà tó bá máa ń já tó bá na sí obìnrin tó ń rọbí báyìí tí obìnrin yẹn bá nira tó bá ti na ewé yẹn sí báyìí bọ́mọ yẹn fẹ́ há ọ̀nà àlà ewé
There are some leaps you can use to bá ti assist sọ̀rọ̀ sí a woman in agbọ́ tiẹ̀ labor to kó tó deliver sọ̀rọ̀ sí safely. ó ti ṣètò There are sẹ́nu. certain things you're going to speak or to invoke on it. So ọ̀dọ̀ èṣù ní ibi tí a ti wá ní àwọn ẹ̀mí ìmísí ìkẹyìn ọjọ́ ń kó ìjọ lọ. Demons want to return us to where we came from. ṣé tomi là á sọ ni mo máa ń sọ ní gbogbo We talk about water. torí ibi tá a wà ti wá àwọn omi Where mo tiẹ̀ we mọ came ọ̀gọ̀rọ̀ from. omi ó pọ̀ gan. There are some consecrated àwọn streams. tó ń bá mi lọ lé lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ tún bá ti gba ìdó wọlé màá níṣẹ́ ẹ̀rọ mi. Those who followed me, whenever we saw through Ido, kò síbi tí giniwọ́ọ̀mù ṣe gbé ẹ nígbà tó I ṣe do wà tell tó them bá ti that gbẹ́sẹ̀ this sí báyìí water, giniwọ́ọ̀mù yẹn á anybody jáde. with guinea worm, if you dip your leg there, the guinea worm will come out immediately. àwọn omi tó wà ní àwọn omi kan wà nílùú wa àràárọ̀ làwọn obìnrin á jí lọ gbá etí ẹ̀ wọ́n á gba ewé ògùdọ̀ wọ̀ sínú ẹ̀. There is a particular stream that women did sweep as early as before dawn ẹni hygiene ni to make it very neat. òun ni wọ́n mu ṣùgbọ́n tó Although bá bù they fún drink nǹkan tó that fẹ́ fi ṣe water. ó ti tán o. So you also apply that very water for healing. Then mo ti sọ lójú wa rí I did mo wà told ní you, Ayédè I was in Ayede. etí odò làwa ọmọ skul lọ. We children or students go to the stream to fetch mi water. ò rántí nǹkan tá a ṣe bóyá ṣe la ṣe nǹkan tí ò yẹ ká ṣe sómi. I didn't know what we did to that stream. ejò ńlá tó jáde nínú omi yẹn A python tó moved jáde nínú out omi of yẹn that ó stream. wọ́ lọ báyìí and went away. àwa náà gbé bọ́kẹ́tì wa sá. Then we took our bucket and fled. wọ́n ti ń sọ fún wa We've been Wait. told torí gbogbo ìlú ló ń bọ omi yẹn. because the entire the village ọ̀nà tó máa worship bá bọ̀ bẹ̀. that very wọ́n máa ń gba stream. láràárọ̀ ni ọ̀nà tó máa bá wọ́n tẹ́tí odò The yẹn. footpath to Gbogbo the etí odò yẹn á stream mọ́ gẹ̀nẹ́sà á mọ́. Usually neat and well swept and neat. ejò kò pé ọ̀sẹ̀ kan tí gbogbo omi yẹn gbẹ. After a week, Ìyà that jẹ wá. stream dried up, and we entered into problem. àgbà mi àfẹ́ dẹ́sàn ká tó rómi. Some other time we got to almost East Ekiti before we could get drinkable water. àkókò tó ní ká sí tábà ti pọ̀ tá ń lọ àkókò ní ká sí. We did tó bá jẹ́ go ká in ní group mọ́ngòrò lójú ọ̀nà omi la wá lọ o láti Ayédè Grammar School. from ìgboro Ayédè Ayédè to àlàkọjá Isan there àforílé ìsàn ká tó rómi. before we could get water. omi nìyẹn That's wọ́n bọ̀ water ni. being worshipped. gbogbo àwọn omi tó ń bọ yẹn All those waters wọ́n ní ìyanu being wọ́n níṣẹ́ ìyanu fún consecrated ara and wọn. worshipped, they have miracles on their own. tí eléyìí tèmi mọ̀ mọ̀ ń sọ yẹn o tẹ́lu mi bá tún sọ eléyìí tó ń mọ̀ níbi tó ń tẹ wá olùwà bá wá. I've talked about those ones I know. tí mo ní rírí mọ́ ni mo sọ Many of you have more experience. ọ̀pọ̀lọpọ̀ yín tó jẹ́ pé ẹ̀mọ́ bí like kẹ́ ẹ̀ ti that. wá tó ń bá ní kẹ́ wá sọ tọ̀dọ̀ yín báyìí ṣe lè lu amába gbogbo wa. Many of you, if you are allowed to communicate us with your own, then you will have many things to jẹ́ mi kọ́ dread. lórí sms má jẹ́ kí n parí gbàgbọ́ mi sáyé May kéferì. I not end my Christian jẹ́ kí journey n parí gbàgbọ́ Gentile mi nation. sáyé kéferì. Jésù Olúwa ìwọ ni màá sìn. darúgbó. so ẹ̀yin ọmọ Ọlọ́run kíyè sára o. You children of ẹ God, be farabalẹ̀ fún observant. táǹkì ìkóyè yín o. Allow this torí message to sink into your life. àárín wọn lẹ̀ ń gbé. Because you are in their midst. You are àárín wọn lẹ̀ ń living with gbé. them. àárín ẹbí lẹ̀ ń gbé. You live ẹ with jẹ́ your kí ìmọ́lẹ̀ families. yín tàn láàárín ẹbí. Let your light àárín still àwọn shine alábàáṣiṣẹ́pọ̀ among lẹ̀ your ń gbé. children, among your àárín àwọn family, ọ̀rẹ́ lẹ̀ ń gbé. your ẹ jẹ́ co-workers. kí ìmọ́lẹ̀ your ìrètí friends. ẹgbà yìí kó tàn láàárín Let wọn. your gospel so shine in their midst. There is an adage. I don't know whether it's an adage or a proverb. I don't know. If you don't beat them, you join them. Don't join them o. Tó Torí o wọn gbà bá tọwọ́ ẹ o. ti jèrè wọn, ó ṣeé ṣe kó o darapọ̀ mọ́ wọn. Gbọ́n má dán wò.
struggle kò jèrè wọn o. Struggle tí to wọn win bá ṣe é them. jèrè ẹ kúrò láàrin wọn àbẹ́sẹ̀ bẹ́ẹ̀ ni bíbélì wí. If they are so adamant, depart from them. Don't be unequally yoked together with an unbeliever. Má fi àìdọ́gba dàpọ̀ pẹ̀lú àwọn ìrẹ́pọ̀ aláìgbàgbọ́. èdè tán ló ń bẹ̀yẹn lágbára ìrẹ́pọ̀ kí ni Kristi ní pẹ̀lú Bélíálì Kristi lẹ́yìn Bélíálì làwọn. What fellowship or what common fellowship do Kristi Christ lẹ́yìn has with Belial? ìmọ́lẹ̀ lẹ́yìn You are òkùnkùn Christ. làwọn. They are darkness. You are light. Tẹ́ḿpìlì Ọlọ́run lẹ́yìn You are God's temple. tẹ́ḿpìlì èṣù ni wọ́n. They are devil's temple. The first verse, Revelation chapter 16, verse 2. ìkíní sì lọ ó sì tú ìgò tirẹ̀ sí orí ilẹ̀ ayé egbò kíkẹ̀ tí ó sì dìbàjẹ́ sì dá àwọn ènìyàn tí ó ní àmì ẹranko náà. ẹ kàn déédéé rí i pé atẹ́gùn tó fẹ́ nígboro oníkálukú á máa gbégbó. A particular wind Whoa. blow mo bẹ̀ ẹ́ o. to generate salt tẹ́ bá on ti gbọ́ pé people. kíní kan gbogbo èèyàn ló ń ṣe mọ̀jẹ̀ ó ṣe ọ́ ò tètè gbára ẹ o. When you hear about pestilence happening, gbogbo èèyàn ló ń ṣe bàlákòókò you yìí. better isolate yourself from gbára ẹ it. jẹ́wọ́ Others ìjẹ́wọ́ are being Jésù attacked by pé fever. irọ́ mi ò ń ṣara ayé sọ You bẹ́ẹ̀ are ni the mo tó one gbọ́ to lẹ́nu rẹ̀. confess that I don't a ò belong to kà the mí má world. wọn rí. I'm not numbered among them. Ẹ̀hẹ́n. bí atẹ́gùn bàjẹ́ bá ń fẹ́ tètè dúró lórí ẹsẹ̀ rẹ kó o ṣe ìjẹ́wọ́ If the Jésù kó wind lé of dànù. fever is blowing here and there, why not claim your torí authority over it? ìtọ́wò ìjọba àrùn àpáàdì ìtọ́wò ìjọba èṣù ni pé irú àrùn tó kárí ayé lẹ́nu jọ́sí tó ṣẹ́mọ̀ ìtọ́wò ni ẹ̀tọ́wò náà gbogbo èèyàn ló ń ṣe Pestilence is a gbogbo èèyàn ní taste kòró ń ṣe of the characteristic feature ṣùgbọ́n kò of ṣe bí o hell. àbó ṣe ọ́ ní tiẹ̀. But it didn't happen to you because we are children of God. kó kan wá We are not mi ò numbered sọ pé ò among lè them. ní bá o ṣùgbọ́n I ẹ am bá not tiẹ̀ ò saying ṣe you gbà cannot be gbogbo feverish. àgbáyé ló ń ṣe bà. But if the whole world is being feverish, wọ́n ti tún lómìn bọ́ báyìí o Bill Gates àwọn Bill Gates tó sọ tìjọ sí mi mọ bí tán ti fẹ́ kó wá ṣùgbọ́n kò ní they said wọlé tọ̀ wá. another one is coming. I don't know where they are bringing it from. By the grace of God, we Bill Gates shall ní- be free. ó ní nǹkan tó ń lọ nínú ayé tó ń bá ń sọ̀rọ̀ láwọn èèyàn ò ní gbọ́. Bill Gates said that what go on ó ní nǹkan in the méjì world káráyé lára ó ní cannot be ẹkọnọ́mì ò believed. dáa ó ní ẹkọnọ́mì ayé say ò that the dáa. world economy is biting hard. And if anybody continue to prophesy that nobody want to listen or believe it, so egbò á kàn bá gbogbo ayé pátá. there will be universal saw. gbogbo oògùn tí dókítà ní láyé ò ní ràn. All it will defy all medications. mo sọ pé ìtọ́wò ẹ̀ ni ṣé ẹ Say mọ̀ it's pé a taste. flu ni wọ́n pe kòró yìí flu. Do you know Flu. that this corona is also technically called the flu? òun ni àwọn kan ṣe ń lo chloroquine àti oríṣiríṣi nǹkan tán fi ń tọ́jú flu. That's why Flu some ni wọ́n people pè é. combine chloroquine with others. bàgẹ̀. wọ́n á lo gbogbo all medical things gbogbo ohun tẹ́ ẹ fi ń tọ́jú egbò náà ò ní jẹná. They will use all things to tame the sores, ẹ rántí but pé remain untamable. Ọlọ́run fi egbò kékè ó fi dá Egypt lẹ́jọ́ nínú Exodus orí ìkẹsàn-án God also equally used ẹsẹ̀ the ìkẹjọ. terrible sore Ọlọ́run to fi fight egbò against the kékè. Egyptians ẹ jẹ́ ká kà á in Exodus chapter 9. ẹ jẹ́ ká kà á ó fi egbò kékè ṣe ìdájọ́ nílẹ̀ Egypt. Exodus chapter Olúwa sì wí fún Mósè àti fún Árónì pé bu ìkúnwọ́ eérú nínú ìléru kí Mósè kí ó kú sí ojú ọ̀run lé ojú Fáráò yóò sì di ekuru lẹ́búlẹ́bú ní gbogbo ilẹ̀ Íjíbítì yóò sì di owo tí yóò máa tú pẹ̀lú ìléròrò lára ènìyàn yóò ti gbọ́ àti ewu lára tó a máa ẹran ṣe ní kẹ́ni gbogbo ilẹ̀ Íjíbítì. a máa tú. It will be bursting into pus. ṣé mo pé ẹ̀yin onísáyẹ̀nsì ọ̀tọ̀ ní nǹkan tẹ́ ẹ̀ kọ́ wa tó ń fa ewo.
You scientists taught us the different causes of boils. Àwọn sójà ara wa bá ti ja ìjàkadì. Hallelujah. Hallelujah. Ẹ má bínú sí wa o. We sincerely apologize for that breakdown in communication. Ẹ̀ẹ́dẹ̀ rántí pé ọ̀rọ̀ egbò nínú Bíbélì. Talk about sores in the Bible. Lásárù elégbò. There was a man called Lazarus, filled all over the body with sores. Ẹ rántí pé ewo àti tó dùn mọ́ egbò ó bá Jóòbù fíra nínú wàhálà rẹ̀. A stinking boy with sore attacked Job during his affliction. Remember that one came from the devil. But God knew about it. Tó ní gbàgbé nínú ìwé ọba orí ogún ní pàtàkì ẹsẹ̀ ìkeje pé owó ńlá ló sọ ọba Ẹsíkáyà nígbà tán ní kó palẹ̀ ilé rẹ̀ mọ́ pé yóò kú. In 2 Kings chapter 20 verse 7, you see how a sore came upon Hezekiah when he was asked to put his house in order for a departure. Kí Àìsáyà tó sọ ohun tó máa ṣe kó tó rí wòsàn. Before Isaiah gave him prescriptions for healing. Kí ni mò ń mú jáde ni pé. What am I bringing now? Yàtọ̀ sí pọ́lọ́run máa ń mọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ ewu bẹ́yẹn tàbí egbò. Apart from the fact that God is commonly aware of such situations. Ọlọ́run tó máa ń fi ń bá àyàn jà ó tún fi ń ṣèdájọ́. God can also adopt it to punish and fight someone. Ọba Asa. For instance, like Asa. Nínú Króníkà kejì orí ìkẹyìndínlógún ẹsẹ̀ kejìlá. In 2 Chronicles chapter 16 verse 12. Ìgbà tí wọ́n kékeré tí ò gbọ́. When he has been often warned but remained adamant. Ọlọ́run fún ní egbò ní ẹsẹ̀. God gave him a sore on his leg. Dípò tó fi Bíbélì kọ pé dípò tó fi máa gbàdúrà ó tọ̀ oníṣègùn lọ. Bible says instead of him to pray, he went to doctors. Bíbélì wa kọ pé ó kú sínú àìsàn rẹ̀. Because of that, the Bible says he died in that situation. Ìkan lára àwọn ọba tó ṣe ohun tó tẹ́ Ọlọ́run lọ́rùn nínú Bíbélì ni. It's one of the king that pleased God in his service. A kìlọ̀ fún ni. He was warned. Ogun kan ó ti ṣẹ́gun. If overcome so many battles, he destroyed idols and images. But he has a particular encounter. Then he was rich. Ó wá tọ̀ mercenaries lọ́kàn wá bá jagun. He went to gather mercenary soldiers to come and fight for him. Wòlíì wá bá. The prophet of God came to him. Ológun ìbọ́ lọ́wọ́ ẹ̀ torí pé ó tọ̀ èèyàn lọ. Ó ní ìgbà tó ti kéré tó wá bá mi, mo bá ẹ jagun àbí mi ò bá ẹ jagun. He said you will fail in this battle because you went to human being. The first time or because of the previous ones you went to God and God overcame for you. Mo ṣẹ́gun àbí mi ò ṣẹ́gun fún ẹ. That all the battles around you overcome for you. Ó ní kò pọ̀jù fún Ọlọ́run láti ran alágbára lọ́wọ́ àtẹni tí kò lágbára. He said it was not too tough for God to help both the helpless and the mighty. Ọmọ ogun tó ní kéré but àwọn ọ̀run jà. You know he have limited soldiers but the heavens fought for him. Ṣùgbọ́n lélẹ́yìn. But in this Bíbélì ni ó bínú sí àríran. The Bible says he was wrathful. He was angry against the seer. Are you the king's counselor? Ta ló fi ọ́ ṣe ìgbìmọ̀ ọba? He say, are you the one that will be counseling me? Are you my counselor? Wòlíì sọ fún pé o fẹ́ kú. The prophet told him, you are about to die. You put yourself. Kò ṣe bẹ́ẹ̀ nìkan. He didn't do that. Tó bá ti rẹ́ni tó ń ṣe ìfẹ́ Ọlọ́run tó fẹ́ ṣe tó fẹ́ máa sọ Bíbélì kó sòótọ́ fún ọba àṣà gbógun tì. No, he didn't stop there. He continually afflicts ministers of God just to prevent them from talking to him. God now discovered that he has hardened his heart. Let me look whether he will hearken, he will obey. If he is sick in his body, he should pray.
àìsàn yẹn wá dé sí lágọ̀ọ́ ara. Then the sore kò came gbàdúrà upon him. ẹyọ kan. He didn't pray any single ó prayer. lọ sọ́dọ̀ oníṣègùn. He went to a doctor. Ọlọ́run wá ní ó tó gẹ́. Then God said, enough is enough. kó o má bàa dèrò ọ̀run àpáàdì. For you not to go to hell, máa bọ̀ nílé. come home. Bíbélì kọ pé ó kú sínú The àìsàn. Bible says he died in his sickness. so in tí his a bá ti ailment. ní wàhálà. If we have a problem, ẹ jẹ́ ká máa ní sùúrù níwájú Ọlọ́run let's o. patiently wait before mo God. máa ń tẹnumọ́ lọ́pọ̀ gbàgbà mi máa I ní. do tell you ta ni that, Ọlọ́run ti ṣoore fún rí. that who has Gbogbo yín tó experienced wà God's bí- goodness. ẹ ní ẹ̀rí o àwọn ogun tọ́lọ́run ti ṣẹ́ fún yín rí. At least most of us here have testimonies of past victories from God. ọ̀gọ̀rọ̀ yín ló dẹ̀ ní ẹ̀rí àìsàn tọ́lọ́run ti wòsàn láì lo oògùn rí. And many of you equally have testimonies of divine healing from God. àwọn ogun tí ó jẹ́ pé èmi ẹ̀ ò lè fi jẹ́rìí gan tọ́lọ́run ṣẹ́ fún yín mi wá tẹ́ lè fi jẹ́rìí. There are some that you cannot openly testify about tí ẹ dẹ̀ mọ́ that pọ́lọ́run nìkan God ló did jagun for jẹ you. fún You yín. knew quite well that it was God that fought for you. ogun wo ló tún wá máa dé lónìí tí ò ní tí ọwọ́ Ọlọ́run ò ká. And what type of challenges that will come your way that is ẹ jẹ́ above ká máa God? gbìyànjú ká ronú bí David ẹni tó bá ti ń jọ́sìn kò ní í ṣẹ̀ṣẹ̀ gbé. You know, someone that worships God can hardly ẹ rí stray. David ni Look ó at lọ́lọ́run tó David. gbà mí lọ́wọ́ kìnìún àti bíárì Say, yóò God gbà that mí lọ́wọ́ delivered rẹ̀. me from bear and lion will deliver me from ìgbàgbọ́ nìkan la the máa hand fẹ́ la of ayé já o. lion. It is by faith alone Ìgbàgbọ́ la that fi we live gbà this wá o. world. We were saved by ìgbàgbọ́ faith. ló máa gbé wa dọ́run o. It is faith that will see us through to heaven. ohun tó sọ̀yàn ń dòrìṣà lónìí. What makes Àìgbàgbọ́ one ni o. idolaters today is Ìbẹ̀rù ni unbelief, o. fear, ìbẹ̀rù ni o. fear. ẹ̀rí mò ń sọ níbi ìsọjí ìta gbogbo mo láwọn ọmọ haúsá yẹn encourage mi torí. I said that nǹkan ṣe lónìí nǹkan ṣe yẹn. the northern Christians Ìjà tí ẹ lè ṣe ń bí gan. impressed me. What they did, can we even do wọ́n it? bọ́ here? tàwọn gbé bíbélì lọ́wọ́. They carry their Bibles wọ́n openly. láwa ti kú a ò lè kú lẹ́ẹ̀kejì. That we have died wọ́n lẹ́yìn once, tó we ń won't gbé die wọn two times. káàkiri lẹ̀rú kúńbà. That is Ẹ máa bọ̀, ẹ wá somebody pa wá. carrying gun that will be afraid of death. ibojì wa ti Say, parí àti ṣí Cap, a ò lè wọ́ bojì We mọ́. have our graves have been àwa ti sealed gbé up. ikú mi ní We have ìṣẹ́gun. swallowed death in ẹ máa bọ̀ ẹ victory. wá pa wá. Come and kill us. pé ká má kéde ìrere. For us pé to ká máa preach the fẹ́ Jésù. gospel pé or haúsá worship Him. làwọn ibi ìlà a ò dẹ̀ lè They tẹnumọ́ are níbí. outsiders. They can't keep quiet here. I was highly kódà ó ṣáná sí mi lẹ́mìí. It stirred my spirit. torí nǹkan tí àwọn àpọ́stélì tán fi gbélé ayé wọn ni. That was the type of lifestyle of the apostles. ṣùgbọ́n lónìí àfẹ́ kú o. But today we don't want to die. àbá fẹ́ kú. We don't want to ẹnu wa die. kẹ́kù ní ẹnu wa kú ní ìjọ wo ló ní kú ní. Saying that person will just die. When will you not demise? ọlọ́run á ràn wá lọ́wọ́. The Lord will help us. Our point of call in any challenge is to go into the presence of God. Ìgbésẹ̀ àkọ́kọ́ tó yẹ ká gbé tá a bá rí ìpèníjà ni wípé ká lọ síwájú Olúwa láti ká túra gbàdúrà. wa ká. For there to worship God. ok ìkẹtẹ ẹ máa ń fọ́ mi lórí ó fọ́ mi lórí There is one that is somehow aching. ó fọ́ mi lórí torí mo ṣe elementary science I did elementary science. mo sì mọ̀ pé lóòótọ́ tó bá jẹ́ pé Ọlọ́run ẹgbẹ́dẹ̀ mi o tó bá jẹ́ pé Ọlọ́run ló ń bá àyàn jà ẹ lè rí díẹ̀ nù science. I knew quite well that if it is God that is fighting anybody, you can't discover that mystery in sciences. irú ègbò tí mo ń sọ yìí Like this saw we're talking about here ọ̀dọ̀ ta ló ti wá is from God. kò sí dókítà tó lè ṣàwòsàn rẹ̀ There is no medical doctor that can bẹ́ẹ̀ heal tó bá it. jésù But if it is the devil, mẹ́sìn á rí díẹ̀. medicine can discover the secret. rìsáàsì ń lọ lójoojúmọ́ wọ́n lè má ti ro oògùn bẹ̀ tí wọ́n á rí díẹ̀ wọ́n á ṣàyẹ̀wò pé kínní ni ṣùgbọ́n lónìí Research could stumble on it. àtìrìn ṣúkẹ́ṣúkẹ́ bóyá ibi tá a ti lọ ṣe tẹ́ẹ̀sì nǹkan tán ló ṣe tẹ́ẹ̀sì yẹn irinṣẹ́ wọn lè ní fault ó lè má pé abẹ́mọ̀. Some gadgets might not be perfect enough to bring out the expected results. tẹ́ẹ̀sì yàtọ̀ síra There are tests differ. kí ni mo wí ẹ̀yin ọmọ Ọlọ́run
Tests ó differ. yàtọ̀ síra dáadáa, mi ò kàn ní lọ sínú ìjìnlẹ̀ fún yín ni, ó yàtọ̀ síra. Test yàtọ̀ síra. Tests Hana ti ṣe differ. bí equipment wà lọ sí tubẹ̀ yẹn ibi bá dá a mọ́ ni. Àwọn equipment yẹn after a long use ìgbà a máa deteriorate until it's replaced. And àwọn ìjọba wa ò dẹ̀ replace equipment. The equipment could deteriorate because of usage, and there is no replacement with new and sophisticated ones. Bóyá wọ́n fẹ́ ní stroke tàbí wọ́n ti ní, wọ́n máa ń gbé wọn lọ sí àwọn hospital kan, wọ́n á lọ wo ọpọlọ wọn. People that are about to have a stroke are usually taken to hospital. Ó yá wọn ò lọ Oǹdó mọ́. Ìkúmọ̀ ẹ̀tàn ló lọ Oǹdó tí obsolete. Afẹ́ Babalọ́lá ni wọ́n tún lọ. Now people divert to Afe Babalola Hospital in Ado. Tán bá tuntun bóyá ti agbára yẹn bá tún lọ wọ́n á lọ bò mí torí pé àmú tó yẹ kó jáde. Because the most sophisticated one will actually bring the genuine and authentic results. Ibi tó nǹkan tó yìnbó ṣe lọ́dún yìí tó bá dọdún tó bọ̀ wọ́n á ṣe míì jáde. Ṣé bí tọdún ìtẹ̀rí ló máa rí ẹ̀yin ọmọ Ọlọ́run? Ṣé bẹ́ẹ̀ ń lo nǹkan wọn? And whatever comes out from the Western world this year, the one for next year will be more developed. Ẹ wo àwọn mọ́tò tá ń lò yẹn. Look at the vehicles being produced. Tẹ́ bá ti ń wo yíyá ẹ̀, nǹkan tó wà lára ẹ̀ á máa yàtọ̀ síra. You look at the years, there will be á máa yàtọ̀ síra. The parts and the mechanism there will differ. So kí ni mò ń mú jáde? What am I deducing? Á ti ṣe tẹ́ẹ̀sì débi tó yẹ kán dé. Èsùn wọn rí o. Ẹsẹ̀ ilé náà máa fi tó o. Maybe the test was not yet perfectly done. Then you want to conclude that demons are behind it. Ayé ni o. Bọ́lá parí ayé sí ẹ̀yin ọmọ Ọlọ́run. Even if it is the word was nailed to the cross. Akàn ayé sí mi, akàn mi sí. The word was nailed to the cross, and I was nailed to the cross. To the word. Two parallel lines. Ṣẹ́ẹ̀rì bí igi ìṣedúró ìbá. This pole is parallel to that. Méjèèjì ò lè pàdé lábẹ́ wọn. Ayé ò lè débí, ayé ò lè dọ́dọ̀ mi, mi náà ò lè lọ bá ayé. You see, you and the world cannot meet each other. Ìwọ ló wá lè decide pé o fẹ́ lọ bá ayé o. But you might decide to go and meet the world. Ayé ò lè But dọ́dọ̀ the mi. world cannot come and meet you. Èdè Paul nìyẹn, Galatians chapter 6 verse 14. Akàn mi sí ayé, akàn ayé sí mi. Akàn mi sí ayé, akàn ayé sí mi. In Galatians chapter 6 verse 14, I am nailed to the cross and the cross to the wall. Wọ́n kí a má ṣe rí pé èmi ń ṣògo. Bí kò ṣe nínú àgbélébù Kristi. The only glory I have is the cross. Olúwa wa nípasẹ̀ ẹni tí a ti kan ayé mọ́ àgbélébù fún mi. Akàn ayé mọ́ àgbélébù sí mi. Àti èmi fún ayé. Àwa kàn mí pé ayé ò lè ṣe mí mọ́. Wí bẹ́ẹ̀ kí mi gbọ́ lẹ́nu rẹ. Ayé ò lè ṣe mí mọ́. Ṣáyé máa dọ́dọ̀ ọtí rẹ. O kórí bá ti ń fọ ọwọ́ ayé ni. Ayé ò ní ṣe ọ́ o. Ẹni sùúrù díẹ̀ fún mi. Fún mi ní orin ìjọsìn. Particularly our sources. Before we got born again. Èṣù fẹ́ dá wa padà síbẹ̀ o. The devil want to return us there. Ẹ ní padà síbẹ̀ lórúkọ Jésù. May you not go back there in Jesus' name. Ṣé ẹlẹ́yin tó mọlé wòlíì yá tẹ yálé mọ gbogbo ibi tí ẹ yí àṣẹnu rẹpẹtẹ kẹ tó wá sọ́dọ̀ Jésù. Inú èṣù òdùn pé ṣé o lè lọ? Ṣé wàá lọ? Sọ pé mo ti bọ́ sọ bẹ́ẹ̀. O. Onísàmù ní okùn já àwa ṣe kí ni àwa yọ. Many of us that were professional patronizers of false prophets and prophetess. The devil wasn't happy for you to depart from that very fang. You are the one to decide that you will not go back there. Nínú kó fà látàn tàbí kó tún máa rán àwọn aríran kan sí ọ. One way or the other ká ṣáà padà síbi tá a ti wá tó lọ ayálé. It's either for you to be having nightmare or for other spiritual instruments to send to you to begin to go one house to another. And what do we go there to do? To inquire who is behind this, what was actually going on.
What are the forces behind this problem? ẹ ṣọ́ra yín gan. Please be careful. torí àwọn ọmọ tẹ́ ẹ kó sílé. Because of the children you have at home. n táwọn ọmọ bá ti rí lọ́wọ́ yín náà máa fi gbélé ayé. Whatever they see with you will be demonstrated. n náà máa fi gbélé ayé o. That's what tó bá jẹ́ pé we ẹnìkan ló control fẹ́ their lives. ẹ parun ẹ má pa ẹran tó ń bọ̀ run. If you are the one that have made up your mind that you are going to perish, why not single-handedly perish? mo gbà pé ẹ And ní parun. don't ìdílé yín ò ní influence parun. your children. I pray that you will not perish together with your family. so gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe ni wọ́n ń wò. They look at your practices. tó o bá ń gbégbé sí ayé ìbẹ̀rù. If you live a fearful life, táwọn ọmọ yẹn tán bá rí i pé ọkàn wọn ò balẹ̀. if the children discover that they are insecure o lè má yálé. with you, o lè you má might not yálé. go to herbalists. àwọn ọmọ yẹn máa yálé lẹ́yìn rẹ̀. But the wọ́n á yálé. children will take after wọ́n lè bala wọn nílé false babaláwo prophets and herbalists. They will go. because ẹ̀mí wọn ò dé lábẹ́ òrùlé Because rẹ̀. there is no security of their spirit under your wọ́n dẹ̀ rí roof. pé bàbá àwọn àbẹ̀yà wọn bẹ̀rù èṣù ju They know Ọlọ́run that lọ. their parents dread the devil more than God. wọ́n bẹ̀rù èṣù wọ́n bẹ̀rù wàhálà They ayé fear wọ́n bẹ̀rù problems ju and Ọlọ́run demons lọ. than àwọn God. ọmọ yẹn á wá bí tán ti máa Your ró wọn ní children will agbára. go for security where they will be supernaturally reinforced. Ọlọ́run á ràn wá lọ́wọ́. The Lord help us. ẹ má sì kú ara yín láàyè o. Don't bury yourself alive, ẹ má dẹ̀ sì kú àwọn ọmọ yín láàyè o. nor those of your children. torí ẹ̀ kàn dédé rí i pé kẹ́ ẹ tó mọ̀ kékeré kan tó ṣẹlẹ̀ ṣẹ́ mọ̀ àwọn èèyàn wa bó o gbẹ́sẹ̀ tí lẹ́yìn àtijọ́ kí ló fẹ́ ṣẹlẹ̀. But because of our superstitious saturation, any little thing that happened to you, you give it a spiritual bóyá ó ṣẹlẹ̀ interpretation. sí orí mo ti kọsẹ̀ Maybe you eléyìí, mistakenly hit mo kọsẹ̀ eléyìí, mo tún kọ your eléyìí, left mo toe ti kọsẹ̀ lẹ́ẹ̀bẹ̀ against a mẹ́rin. stone or tó yà stamp. pé ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́sẹ̀ yẹn. So your two ẹ legs sọ fún mi kí ló fẹ́ differ. ṣẹlẹ̀. You begin to imagine what was about to tó bá jẹ́ happen. pé ẹsẹ̀ What òsì ní is wàhálà that? mo kọsẹ̀ òsì. mo If tún it's kọsẹ̀ your òsì. left leg Mo that tún you rí hit díẹ̀. nínú against a ìrìn kan stamp, náà kí ló fẹ́ ṣẹlẹ̀ náà. ask yourself what is about to happen. títí tí bá dán dáadáa ò ní kọsẹ̀. If ọ̀nà everywhere ẹlẹ́wùkú is ọ̀nà òkúta plain, tẹ́ ń rìn. Nigerian títí tí bá dán roads are dáadáa not àfi tẹ́sẹ̀ smooth. bá yọ tó ṣubú. If you sleep and you fall, àwọn ọ̀nà gbákogbàko tí a ń rìn ní. but kí ló máa because ṣẹlẹ̀? of Kí ló máa our ṣẹlẹ̀? roads that are not smooth, o lè kọ ní títì tó dán èèyàn lè kọsẹ̀ lórí táyì. on this tie, it will be very, Àfi kó very yọ difficult ṣubú. for you to stumble on something, kí ló except you slip off. tó bá kọsẹ̀ níbí a jẹ́ pé bàtà ẹ ló kọsẹ̀. If you stumble on anything on these ties, which means your sóòlù wheel bàtà ẹ lè has ṣí a problem. ó lè ṣí tó Your bá wheel- ṣí kó kọ́lẹ̀ your báyìí shoe or kí ló fẹ́ sandal ṣẹlẹ̀ torí bàtà ẹ ṣí. has a problem. á dáa fún wa o It shall be well with us. á dáa fún wa o. It shall be well with mo us. kàn ń yà bàrà kí ó kí n má kàn máa dá lọ gbúrúgbú I pé. digress to apply. abẹ́ ìdìdí kejì Second seal. Movia. gbogbo omi òkun ló di ẹ̀jẹ̀. All sea gbogbo omi ocean òkun ló di ẹ̀jẹ̀ will ẹsẹ̀ turn kẹta to ìwé orí blood. Verse kẹrìndínlógún. 3. Chapter 16 ìkejì of sì tú ìgò Revelation. tirẹ̀ sínú òkun bẹ́ẹ̀ ni ó sì dàbí ẹ̀jẹ̀ òkú ènìyàn bẹ́ẹ̀ ni gbogbo ọkàn alààyè sì kú nínú òkun. gbogbo ohun tó wà láàyè kú nínú òkun. kò ní mọ́tò tó ń rìn lójú omi rọ̀ràn. The maritime- business has stopped. Maritime industry will come to a halt. Complete halt. lábẹ́ ìdìdí kẹta àbí lábẹ́ ìgò kẹta ẹsẹ̀ kẹrin sí ìkeje yàtọ̀ sí omi òkun ṣebí ṣọ́ọ̀ṣì omi gbogbo ló omi òkun gbogbo odò náà ẹ̀jẹ̀ Remember, gbogbo odò ẹ̀jẹ̀ every pool, every stream, every river will turn to blood. ẹ̀kẹta sì tú ìgò tirẹ̀ sínú odò àti sí orísun àwọn omi wọ́n sì di ẹ̀jẹ̀. máa kà á lọ. mo sì gbọ́ áńgẹ́lì tí omi ní wípé áńgẹ́lì kan wà tó ń ṣọ́ omi gbogbo tó wà láyé.
olódodo ni ìwọ ẹni mímọ́. áńgẹ́lì wà in charge. There is a particular angel overseeing seas and rivers. bóyá àwọn áńgẹ́lì yẹn ni àwọn abòrìṣà ń bọ̀. Maybe it was those angels or those angels that these idol wọ́n ní worshippers áńgẹ́lì yẹn sọ worship. pé olódodo ni ìwọ Ọlọ́run. Even the angel Parí ẹ̀, confessed that parí ẹ̀. God was righteous. olódodo ni ìwọ ẹni mímọ́ ẹni tí ó ń bẹ tí ó sì ti wà nítorí tí ìwọ ṣe ìdájọ́ báyìí. kí ló fa ìdájọ́? Ọlọ́run máa fún àwọn tó wà lórí ilẹ̀ ayé ní ẹ̀jẹ̀ mu torí ẹ̀jẹ̀ àwọn wòlíì àtàwọn èèyàn Ọlọ́run tí wọ́n pa àwọn náà mu ẹ̀jẹ̀. God will give blood to the people in the world to drink because of the blood of prophets and the children of God they shed upon the earth. oró mímu lo olóòmù kan o. You are selective in the type of water you drink because you have surplus of them. lóòmù kan. You have so many sources of water. mo gbé àwọn ìlú tí omi wọ́n ìkànnì mo ń sọ fún yín. I live in some villages where tí omi wọ́n. drinkable water are very scarce. tí omi wọ́n. Before you can see a stream or spring to drink. bákan nísẹ̀ Èkìtì tí a bá lọ pọn mi kan omi yẹn á rú. Even ló dẹ̀ dájú. some years it is when we go to fetch water, the water we usually polluted. bí àgbàrá bẹ́ẹ̀ láti brown. Just like ló dẹ̀ dájú. that was the best. ló dájú tí ò ní ẹ̀yìn kankan. That was the best. tó lè rí sàlẹ̀ orí kan ló mú. It's because you have so many versions. That's why you are selective. tó fún ọ lẹ́jẹ̀ mu If kò sẹ́ni tí ò ní mú. God fights the word and change it to blood, you have no alternative. kò sẹ́ni tí ò ní mú. Everybody will drink it because nítorí tí wọ́n need ti the ta water. ẹ̀jẹ̀ àwọn ènìyàn mímọ́ wọ́n mú àti ti ẹ̀jẹ̀ àwọn àwọn wòlíì èèyàn sílẹ̀ mímọ́. wọ́n sì fi ẹ̀jẹ̀ fún wọn mu. wọ́n fi ẹ̀jẹ̀ fún wọn mu. èyí yìí lè ó yẹ wọ́n. ìwọ Ọlọ́run tó ń dá èèyàn búburú láre ó ti dá mi láre. You God that justifies the wicked, you justified me. I will not enter into judgment ó ti again. dá mi láre. You've justified ó me. ti yọ mí kúrò nínú ìbínú rẹ. You've delivered me from your wrath. mi ò ní wọnú ìbínú rẹ I will no mọ́ more Olúwa. enter into your wrath. ìkẹrin 16 verse 8 and 9. ẹ̀kẹ́ni sì tú ìgò tirẹ̀ sórí oòrùn a sì yọ̀ǹda fún un láti fi iná jó ènìyàn lára. kí náà ló ṣẹlẹ̀. The ẹ wo Luke 21. yes sir. The fourth one poured his own on the sand to accelerate and the scorching. mo fẹ́ ṣàlàyé tongue of the ẹ wo sun. Luke 21:25. àmì yóò sì wà lé oòrùn àti lé òṣùpá àti ní ìràwọ̀ àti lórí ilẹ̀ ayé ìdààmú fún àwọn orílẹ̀-èdè nítorí ìpayà ti ariwo. ìsọtẹ́lẹ̀ ẹnu Jésù nìyẹn ó kàn kó pọ̀ ń bẹ̀ This is a yẹn. prophecy of Jesus. orí ilẹ̀ ayé níbí ni ìpayà àti ariwo máa bá yẹn ìdààmú á wà. There will be heart failures in this world. People will be in trouble. wòlíì Àìsáyà 24 verse 6. In Isaiah 24, verse 6. lábẹ́ ìsọtẹ́lẹ̀ rẹ̀ kí ló ń wí. Under his prophecy. Isaiah nítorí 24, náà verse 6. ní ègún ṣe jẹ́ ilẹ̀ run àwọn tí ń gbé inú rẹ̀ di ahoro nítorí náà ni àwọn tí ń gbé ilẹ̀ jóná ènìyàn díẹ̀ ni ó sì kù. ilẹ̀ ń jóná oòrùn ló máa múlẹ̀ jóná. The sun rays will make the world to burn like fire because it's lowered somehow. ẹ̀yin ọmọ Ọlọ́run tí ó wà ń bí in the 80s to 90s to early 90s. Children of God that are here in early 80s. ẹ rántí pé a lọ ṣèpàdé kan ní Iléṣà Grammar School. We went for a program, joint Christian program in Elisha Grammar School. Reverend Adegoke, late Reverend Adegoke is late now. The man mentioned
was delivering a lecture there. newspaper ló kó wá. He brought ìgbà tó ń kó newspapers. newspaper jàlàwíjọ. When he gathered newspapers, mo ń ronú pé I was thinking, irú wàásù wo ni bàbá yìí fẹ́ ṣe lónìí. what type of preaching did the man want tó to bá jẹ́ pé preach? èèyàn ò ń farabalẹ̀ ni. If man is not patient àbá enough, miss ẹ̀kọ́. we would have missed his lecture. bàbá ń lọ bíbélì. Baba will go to wọ́n the ń Bible. mú àwọn ìsọtẹ́lẹ̀ bíbélì bó ṣe ń ṣe é bọ̀ nínú bíbélì He nínú started ayé. there linking the fulfillment of biblical prophecy. eléyìí tá n kà yìí. This one we're reading. ìjọ táìmù tí wọ́n kọ́kọ́ rí i pé ozone layer lu lókè bàbá mú pépà jáde gbogbo pépà The man brought out the paper confirming that the ozone layers have been perforated. ṣe ló ń fẹ̀ ẹ́ sí báyìí. He is now getting wider and wider. gbogbo yín lẹ ti gbọ́. You heard. ayé ń pè ní climate change. The world calls it kò climate dẹ̀ sí change. ìjọba ò cooperate àwọn industrialized nations ò cooperate. The industrialized stations with their releases wọ́n ní ohun tó ń fà á. never compromise or cooperate. ohun tó ń jáde nínú fíríjì yín. What comes out from your your fridge your air condition fridge or the and air so many other conditioner? things tó máa ń fà á. There are so many things ṣé that kókó fíríjì kúrò kẹ́kọ̀ọ́ ló affect fíríjì. those things. Should your freeze and all those things be removed from usage? so effect climate change tó ń bá ayé lọ́wọ́lọ́wọ́. The effect of climate change upon the world. ẹ jẹ́ kí n sọ léèta ayé àwọn ibì kan wà wọ́n ń pè ní Arctic regions of the world ẹ̀yin tó bá ṣe There's a elementary place geography. called Arctic region in geography. yìnyín ló wà níbẹ̀. There are stored àwọn orílẹ̀-èdè tó bá ti stored close wọ́n ice bẹ̀ yẹn there. almost 24/7 níbẹ̀ máa ń ní snow. We have snow frozen. A place like Alaska 24 in hours America. in the northern Siberia in Russia. àwọn ibì kan ní Russia almost 24/7 ní yìnyín. so kí ni mo mú jáde àwọn yìnyín yẹn ó ń yọ. Those ice is now melting now. Icebergs are melting. ó ń lọ sínú Becoming òkun. water. so as a result of that into the ocean. flood á máa pọ̀ sí So láyé. flood will continually increase. bó ṣe ń yọ yẹn. As it melts, as a result of that ó ti affect ṣe mọ̀ pé bí atẹ́gùn yẹn bá ṣe ń fẹ́ tó ń tutù tó ń fẹ́ tinú òkun wá bí wọ́n ṣe kọ́ wa nínú ìmọ̀ ìjìnlẹ̀ wọ́n kọ́ wa ní o. afẹ́ báyìí òun ló máa mójò wá ọ̀yẹ́ á wá lákòókò rẹ̀ ẹ rí i pé ọ̀yẹ́ tó jà lọ́dún yìí kéré. you know, ọ̀yẹ́ máa ń jà jù báyìí the látijọ́ àbí mo parọ́ Hamatan ẹ̀yìn ọmọ commonly Ọlọ́run. experience ó jà bíi is pé ó not jà. as that this year. Everything is reducing drastically. ó jà bíi pé ó jà so as a result of that oòrùn yẹn ń pọ̀ sí gbogbo igbó ń jó. Is increasing. Things are being àwọn consumed. Fúlàní tẹ́ ń lé yìí wọn ò lọ o. These Fulanis that you are chasing wọn ò lè ṣe é lọ will o not go torí ọ̀dọ̀ wọn ti jóná tán. because their areas, Niger, wọ́n á máa Chad, sá síbi tán ti máa rí is kókó burning. jẹ. They will like to stay in a place so where gbogbo igbó we have a green igbó ń pastures. jó. Pastures are being consumed. Vegetations are being gbogbo ayé ní affected. ẹ máa gbégi ẹ máa gbégi igi mélòó lẹ́yìn You are tẹ́gbẹ́. being asked to plant trees. How many have you planted as a person? so ayé ti rí wàhálà. The world is technically in problem. so bí ẹ bá tiẹ̀ fẹ́ gbàgbọ́ ẹ̀yin náà You ti don't want to believe? ozone layer àwọn gan kọ́ tẹ bá lọ go and google ozone layer under your google and it would a sọ ibi tó yáde fún ọ nínú google. Go and Google your Ask for about the effect issue here, about no, ozone layers. You will know the degree or the magnitude of its so its state now. wọn ò ti a little bit náà kan gbogbo ẹyin yìí tá à ń sọ yẹn ní tèmi mo gbà ó pé ara ẹ ní o pé torí nǹkan tó ṣẹlẹ̀ ni pé abúradà tó bójú oòrùn ló ń jẹ́ ozone layer kí ni mo pè é. What we can technically call the umbrella, divine umbrella that Ọlọ́run ti seals fi kinní kan bójú the oòrùn sun kí agbára rẹ̀ ò to gbúdọ̀. reduce the tongue of the sun. so aṣọ yẹn ti ń ya
that very raiment Ó ń is yà á being lọ. Kò torn dẹ̀ sẹ́ni kò sí tailor tó máa rán. wider and wider. No single tailor can sew Kí ni mo it. wí? So à ń gbìyànjú pé tá a bá ṣe nǹkan wọ̀nyí kò ní í ya mọ́. Ó ti ya already, ó ti ya. It's torn Bí already nǹkan bá dẹ̀ ti dà kẹ́sà kí ló máa ṣẹlẹ̀ sí? because the older, the wider. Ẹ̀yin náà ti mọ̀ pé Bíbélì ti sọ gbogbo ayé máa di ogbó bí ẹ̀wù. The whole world will become old as a Bíbélì ò sọ garment. bẹ́ẹ̀. Ó ní ká ẹ gbójú yín sókè ká ẹ wo Say, àwọn look ọ̀run up to lókè. heaven. Ẹ wo ayé nísàlẹ̀. Look at the world Wọ́n di beneath. ogbó bí ẹ̀wù. They will become Á old pààrọ̀ wọn like bí raiment. dákàn. And they will be changed like a raiment, like a scroll. Ẹyọ kan ní ọ̀rọ̀ Ọlọ́run rẹ̀ ní ṣe kó má ṣe. And a title of the word of God cannot go unfulfilled. So kán má tiẹ̀ sọ pé kó wá sísàlẹ̀ díẹ̀. Even without lowering it, Tí ohun tó bá wà lójú ẹ bá ya, if those seal were removed, then from some years back temperature tó ń lọ nínú ayé from nation to àwọn ẹ̀yin àmọ́ púpọ̀ ń bí àwọn èèyàn ń kú púpọ̀ during summer. the rate of the temperature, Uh-huh. they know is But the temperature bá ń lọ becoming síbi- unbearable because Temperature bá in ń the lọ Western síbi world, tó ń lọ síbi 40-something degrees Celsius. people die. Bá a ṣe wà yìí. As we Bá are a ṣe here, wà yìí tí à ń ṣí fáànù yìí. I hope, It's just about this about study, wuri answer tí bá yẹn. It's about fan. 28 or 29 degrees Celsius. it might be Bá a around ṣe wà yìí. 29 or Torí mo ń 28 study temperature Celsius. látàárọ̀ mo ń wò ó bọ̀ mo ń wo kí ló máa wí nígbà tí mo bá dé church. So bí 28 or 29 degrees Celsius. Somebody said it's 27 degrees Celsius. Tó rẹ̀ ṣì rí báyìí orú dẹ̀ ń mú wa. And yet we are not Tó totally bá wọ comfortable. 30 tó bá wọ 33 tó bá wọ 36 tó bá wọ 37 ẹ̀yán It ṣọ. ascends to 37. So dehydration ń ṣẹlẹ̀ púpọ̀ táwọn èèyàn ń kú. There are terrible dehydration to claim So lives. kán wá ní kóòrùn lọ́ọ̀lẹ̀ díẹ̀ Now, kékeré. if God lowers the sun more, I want to believe there will be Kò yẹ kẹ́ wà ń bí o, kò yẹ kẹ́mi náà incineration. wà ń bí o. You ought not to be here, nor I. Àwọn àmì rẹ pé orin ẹ̀yìn akọrin ọjọ́ náà sún mọ́lé. It's a sign that it won't be very long. Ghana Sún mọ́lé tí Jésù yóò fi Appear. ṣe ó múra sílẹ̀ ìwọ ni wọ́n níbẹ̀ múra fún ọjọ́ náà Ọjọ́ náà kò ní pé mo rárá kú ní pẹ́ mọ́ rárá. ọjọ́ náà yóò fi dé ọjọ́ náà sì mọ́lẹ̀ tí Jésù yóò fi dé. Ṣé ó múra sílẹ̀? Ìwọ ni wọ́n níbẹ̀. Múra fún ọjọ́ náà. Kò ní pẹ́ mọ́ rárá. ọjọ́ náà sọ̀kalẹ̀ kò ní Pẹ́ mọ́ rárá. Ọjọ́ náà sì máa dé. Tí Jésù yóò fi dé. yóò fi dé ṣe Ṣé ó múra sílẹ̀? sílẹ̀ kí Ìwọ ni wọ́n wà níbẹ̀. níbẹ̀ múra. Múra fún ọjọ́ náà. Ọjọ́ náà kò ní pẹ́. Luke 21:36 bí ẹ gbàgbé ẹsẹ̀ ẹ má máa gbàgbé eléyìí Jésù ló fi sọ̀rọ̀ fún wa kó tó máa lọ níbí. Jesus prophetically projects this before his departure. Luke Ǹjẹ́ kí ẹ máa ṣọ́nà ẹ máa ṣọ́nà kí ẹ sì máa gbàdúrà nígbà gbogbo ní ìgbà gbogbo. kí ẹ bá lè la gbogbo nǹkan wọ̀nyí tí ń bọ̀ wá ṣẹ. Àwọn nǹkan wọ̀nyí ń bọ̀ wá ṣẹ lórí ilẹ̀ ayé All this will come to play Kí ẹ in sì the lè dúró world. níwájú ọmọ kí ẹ ènìyàn. lè lájà Pray always, be kí ẹ lè sober wá and dúró níwájú ọmọ watchful, so ènìyàn. that you can confidently stand Pé before the kékeré Son má of dé Man, bá wa níbí so o. that this thing will not happen to us in this world. Let me- Keep awake then, Yes, and watch at all times. yes. Be discreet, attentive, and ready, praying that you may have the full strength
and ability, and be accounted worthy to escape all this in the presence of the Son of Man. jẹ́ kẹ́ tó fẹ́ kún. In ẹ jẹ́ ká addition, ṣe bí kí ìjọ dàbí àwọn ọmọ Ísákárì let's tó behave like the children wòye. of Issachar, who are keen observers of times and seasons. mo lo And time. ọ̀pọ̀ ọ̀gọ̀rọ̀ láàrin yín láti ṣàlàyé lórí kàlẹ́ndà ìràpadà. I took a lot of time to explain to you a sì about mọ bí God's tí a dé dúró calendar. nínú kàlẹ́ndà We ìràpadà. know the level at which we are now in God's calendar. a wà láàrin Pentikọ́sì àti ìpè. We are between the Pentecost and the trumpet. a dẹ̀ ń wo event tó ń ṣẹlẹ̀ nínú ayé. Looking at the flooding events in the world. particularly bẹ́ẹ̀ bá gbàgbé gbogbo event ẹ má gbàgbé Israẹli bí orílẹ̀-èdè. Even if you forget all events, you should not jettison Israel as a nation. Israẹli ti padà láti 1948. Israel has come back as a nation state ìgbà from tán pé 70 1948. years tí wọ́n padà dé ìlú wọn ni wọ́n declare Jerusalem as the capital of Israel. It has come to stay. Nobody can change it. 70 years exactly after the restoration from 1948, Jerusalem was declared officially as the capital kò dẹ̀ of sí Israel. ìjọba kan tó lè change ẹ̀ mọ́. And no government can alter it. Continue to watch the events. Ẹ jẹ́ ká máa wo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ o. ẹ dẹ̀ ní pàtàkì ẹ máa wo ohun tó ń lọ nínú ayé. Let's look at events going on in the world. ẹ gbé sí Timothy kejì orí kẹta. If you look at 2 kí ẹ wo Timothy chapter ìbàjẹ́ 3, tó ń lọ nínú ayé. look at the decays going on in the world, ẹ wo and even ìbàjẹ́ in tó the ń dé church. bá ìjọ. Look at the decay in the church. bí ẹ bá rántí ohunkóhun ẹ rántí ìbòrìṣà tó wà nínú ayé ìbòrìṣà. Modern idolatry kí ni mo korúkọ ẹ̀ ń jẹ́. If you forget everything, don't forget about the modernized idolatry going on in the world today. Modern idolatry. gbogbo ibi tán wọ́n ń gbé bíbélì sí báyìí wọ́n ń gbé bíbélì síbẹ̀ báyìí. They do put the Bible, the copies of the Bible there, wọ́n á dẹ̀ gbé bíbélì sókè. and they will raise up the ṣùgbọ́n Bible. tó ń ṣiṣẹ́ lábẹ́ èṣù ni. But the forces and powers behind the èrò á dẹ̀ máa yá. activities, the èrò á máa devil, yá. and you see people flocking there. gbogbo ìyẹn ni Jésù ti sọ ní sọtẹ́lẹ̀. Jesus said it prophetically. so ẹ jẹ́ ká wá tí a bá gbàgbé ohun gbogbo If we ẹ jẹ́ ká forget wá náà all wò things, let's ṣé look inward. ìgbàgbọ́rọ̀ wà lọ́rùn láti ṣe báyìí. Is it very easy for us now to practice Christianity or otherwise? things are becoming tedious. àdúrà ń ṣòro gbà. Prayer is becoming àti kéde increasingly rere ń difficult. lé sí. And it's becoming increasingly difficult to practice Christianity. àti gbé ìgbésí ayé bíbélì ó ń ṣòro sí. Christian living and Bible living is becoming difficult. kó káfí mọ̀ dáadáa pé ó kù sí dẹ̀dẹ̀ o. Making us to know that it is at hand. ó kù sí It dẹ̀dẹ̀. is at hand. ẹ jẹ́ n parí ẹ̀kọ́ alẹ́ yìí. Let me wind up. òkùnkùn biribiri Out to lábẹ́ ìgò darkness. karùn-ún òkùnkùn Under the biribiri 5th vial. lórí ìjọba aṣòdì. On the administration of the Antichrist. ẹsẹ̀ kẹwàá sí ìkọkànlá. ẹ̀karùn-ún sì And ti gbé 11. tirẹ̀ sórí bẹ́ẹ̀ ni ìtẹ́ ẹranko náà bẹ́ẹ̀ ni ilẹ̀ ọba rẹ̀ sì ṣókùnkùn ilẹ̀ ọba rẹ̀ kí náà ló ṣe o. ṣókùnkùn wọ́n sì ń gé ahọ́n wọn jẹ nítorí ìrora. ọ̀rẹ́ ti ilẹ̀ Egypt òkùnkùn biribiri tí ẹnìkan ò rí kankan. Look at- òkùnkùn biribiri. Compared with the darkness with which God fought the Egyptians, to the point that they could feel the darkness, they could touch it, ẹ o so thick, à á da sórí ìjọba ayé. and it will pour upon the Ìjọba government of aṣòdì, a rí the òkùnkùn world. biribiri. So the government of kíní kan Antichrist ló will ṣẹlẹ̀ become o dark. àmọye ọjọ́ We don't know tí àwọn how kíní many wọn máa days dúró ṣe o. that each of these problems will exist. àmọye oṣù tó máa dúró Nobody ṣe o. know how many months. àmọ́ o We ṣe don't mọ̀ pé know. ti ilẹ̀ Egypt yẹn báyìí tó bá ti ṣe That one of ṣúkẹ́ṣúkẹ́ Egypt, 3 days. wọ́n ní Mósè bàbẹ̀ lọ́hùn. And he told him, he will call Ẹsẹ̀ ní Moses, kò sẹ́ni tó please, fẹ́ bẹ̀ sọ́lọ́run elevate báyìí. this burden. But nobody to beg God to put an end to it speedily. àwọn tó lè bẹ Ọlọ́run wọ́n ti gòkè. Those who would have begged God have taken part in the rapture. àwọn tó lè tí wọ́n lè wò máyé lára wọ́n ti gòkè. The people that would have, tí ẹ bá ń appeased kà á God, bóyá they are máa gone. tí ẹ bá ń kà á bẹ̀ yẹn mi ò ka gbogbo ẹ̀
gbogbo wọ́n kọ̀ láti tẹríba, wọ́n ń bú Ọlọ́run, wọ́n ń ṣépèlé Ọlọ́run dípò tó fẹ́ máa ké pe Ọlọ́run tó lè gbà wọ́n nínú ìní. Despite their situations, they never bother to call on God or repent, but rather curse God. They never worship God or beg for mercy. Wọ́n sì sọ̀rọ̀ òdì sí Ọlọ́run ọ̀run They nítorí speak ìrora blasphemy wọn against God. àti nítorí egbò. So ẹ rí i pé Wọn kò sì ronú pìwàdà ẹ̀ṣẹ̀ wọ́n wọn. ti dèṣù. They've become Wọ́n ti devilish. dèṣù. They've become devilish. Wọ́n ti ró wọn, wọ́n ti dèṣù pátápátá. They have been reinforced and bewitched, Yeah, probably hypnotized. Bí Nàìjíríà ṣe ní wàhálà lójoojúmọ́ báyìí. Look at the Ọlọ́run ṣe ń more wọlẹ̀. problems increase in Ó rí àwọn Nigeria. God still looks down to get some Ẹ̀wùrú people. náà ti tán tẹ́ ń pààyàn bẹ́ẹ̀ ní pẹ́ẹ́rán yẹn. Look at North, Tọ́lọ̀ where bá fẹ́ people jà are being bẹ́ẹ̀ báyìí. slaughtered. If God wants to fight A tún rí there, àwọn ọmọ ẹ̀ kan. He Irú will- àwọn eléyìí tí mo ló gbé it will be Bíbélì because fún of his children, like those people that raised, identified with Jesus. Inú àdùn God will be happy. tó bá níbi tó fẹ́ ṣe wọ́n níbẹ̀ yẹn kò ní ṣe. Even if there was an Wait, evil these purpose are my there, he evangelists. won't do it. Àwọn eléyìí máa tan He ìmọ́lẹ̀. want to Àwọn believe eléyìí máa that jẹ́ these kán mọ people ohun tí will mo jẹ́. disseminate my good news there. But ní àkókò yẹn kò sẹ́ni tá a But bẹ̀bẹ̀ o. during the time of Antichrist, nobody will appeal Àwọn tó to ń God. ṣègbè ṣe mọ̀ pọ̀pọ̀ ìgbà la máa wà ń bí ẹ̀mí mímọ́ kan lè dédé tawájí ẹlòmíì lè yún alálà oríṣiríṣi lẹ̀ mímọ́ Many tawájí times, tá a right máa here, gbàdúrà lérí ìkẹ́ni kan God accident can kan reveal fẹ́ to ṣẹlẹ̀, a máa us gbàdúrà, a máa or dáṣẹ́, give us kò sẹ́ni prophecy tó máa dá ọwọ́ Ọlọ́run about dúró lélẹ́yìí certain o. things, but then no more. Kò sẹ́ni tó máa dá ọwọ́ Ọlọ́run dúró o. Nobody to stop God's The time finger of of judgment. God's wrath on those who refuse Christ and bow down to the devil. Àkókò ìbínú Ọlọ́run lórí àwọn èèyàn tó kọ Jésù sílẹ̀ tó tẹríba fún èṣù. Mo ń tẹnumọ́, mo ń parí ẹ̀kọ́ ìpè lójoojúmọ́ pé ohun tó ń dìjà èèyàn àtọlọ́run jù ní òrìṣà àìgbàgbọ́. The greatest feud or controversy between God and man Akọrin kan ní, is idolatry and Tèmi unbelief. l'Olúwa, òun ó sì dìde fún ìrànlọ́wọ́. Kì í ṣàmà gbàdúrà, òun ṣèrànwọ́. Gba Kristu lọ́dọ̀ mi, ìfòyà kò sí. Ẹ jẹ́ ká gbàdúrà lórúkọ Jésù. Let us pray. Orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Amen. Ìfẹ́ ti Ọlọ́run. Amen. Ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́. Kó máa Amen. bá gbogbo wa lọ. Amen. Láti ṣiṣẹ́ lọ àti títí láéláé. Amen. Ké hallelujah. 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 Ké hallelujah. Hallelujah.